when are we seeing you again? I said very soon. What about the money you promised? Oh, the money I promised you. I'll send it to you very soon, okay? Trust me, I'll send it to you. What again? Alright, baby. Olani. Olani àbí ayanrun toilet. Ọlá náà ni. Ọlá ni. Ọlá. Ọ̀rẹ́ mi ti. Wálé àyè wa ti bàjẹ́. Owó dọ́là. Tí mo náà wò náà pé mo náà pé àwọn olùkọ́ àwọn. Ọlá ni wà láàrú ẹ̀ bí ọlá. Ọlá ń jẹ́. What's meant of all this? Ọlá àwa ni. Àwa dé. Mo máa sáré àtọmọ ìlú òkè. Bọ̀dá Àwa ni. ọ̀rẹ́ wa ni Ọlá. Kékeré rẹ̀ àjọ máa ń jẹ̀ pákẹ́rẹ́ jù. Táàmù wọ pàtàkì táàmù kan. Ọlá. Ọlá. Ọlá nù. Ejúmọ́ fún Àbí fún mi lára Ọlá. jàre. Ọlá Àsínò. Ọlá Àsínò. Ọlá ọmọ wa. Ọlá Àsínò ò dá wa mọ̀. Ọlá. Fuck you. Èmi lọ náà ká sí. Ọlá ṣe fọ́. Ẹgbẹ́ ní sọ́kẹ́ calm down. Kí ló ń ṣe yín? Ẹ lọ wá ṣẹ́kúṣẹ́ ọwọ́ yín mẹ́rin. Ṣọ́kọ́ mi náà lẹ fẹ́ kú tó bẹ́yẹn. Orí fìlẹ̀ ilé ìbòyí tàbí fìlẹ̀. Fìlẹ̀ dàbí ẹnu ẹ̀rọ. Wá bó fèsì ọ̀rọ̀ rẹ ẹjọ́ rẹ sì kọ́ tó kó sí funfun àti dúdú bí àbúrò Michael Jackson. Mo òsì lọ fẹ́ mọ̀ Ṣé o lè fẹ́ rù mí? Ṣé o lè fẹ́ rù mí mẹ́? ẹjọ́ rẹ kọ́ owó tí ò sí ni owó sì ń bọ̀ owó wà á dé olùsí onírànú bẹ́ẹ̀ tó lọ sọ dé ṣàdúrà dé ká ọlọ́wọ́ sọ nínú ọ̀sán ìfọ̀ ẹ̀yin kọ́ lẹ dá wa o. Ẹ̀yin kọ́ lẹ dá wa. ẹ̀yin kọ́ wọ́n máa dàgbà mọ́kàn tó jábọ̀ lọ́wọ́. Tí ìbá ní owó kó mọ̀ dáa fún. kò ní dáa fún ọ. Mo sọ pé mo máa wá náà. Mo ti ń bọ́dà mo ti gbọ́ mo ti mọ̀. Má worry. Má worry. Ọmọ nǹkan máa gbé ẹ padà. Máa gbé ẹ padà. Máàmù à ń sọ látẹ̀kan ni. À ń sọ ni. bó o lẹ́yìn yẹn ṣe máa ń yọ̀ dájú báyìí náà. ẹ wàá yọ̀ dájú Àwọn èèyàn yá àtọ̀kọ́ sọ owó tó o fẹ́ mú ì sójú owó. Bàbá ṣé torí ìròyìn kí n bá ṣe púpọ̀ àwọn èdè wọn rojú. Bẹ́ẹ̀ fẹ́ lọ bí wọ́n ṣe tó so ìṣẹ́ rí tẹ́lẹ̀ rà ní láti ọjọ́ sí bí ọ̀sá yé ni. Kí lẹ mí? Báwo lè ṣe máa ń sọ̀rọ̀ báyìí wo bẹ́ẹ̀ ṣe rí? Ẹ rí bí èmi ṣe rí ni. Kí ló máa ń ṣe yín? ẹbí Mélòó lára rẹ kọ́. yín? Èmi mo lówó mẹ́. ọba inú tí o ṣe wájú orí bíi ike ọ̀dà ìsì fi dán. Ẹ̀yin ká máa ń yẹ̀yẹ́ ara yín eléèjọ́ kẹ́ ọ̀dà bí kẹ́ẹ̀tọ̀ tó bá ṣàṣe tí n bá pọ̀ nìkan ó sì máa lánàá. Kí lẹ mí? Ṣé tó pẹ́ tí wájú ọkùnrin fi rí gbọ́n ṣé o? ṣé tó bá ṣe pé ọkọ rẹ olówó orí rẹ ló sọwọ́ nù tẹ́ ń bọ̀ wá mú sọ́ọ́dì kó má mú. Bàmọ́ sọ́ọ́dì ẹ̀ gbàṣẹ lọ sọ́sọ́ fún mi pé eré lọkọ̀ ń lé ni eléyìí tí ò lórí ọkọ̀ ẹ̀ tó dàbí èrè ọ̀nà kínní. owó ti hàn láàrin. Ta ló sọ fún ẹ pé nínú òṣì ń sọ? Ta ló sọ pé mi lọ́kọ́ lé? Ẹ̀dẹ̀ ó wà bí rí fram. Ṣọ́kọ̀ mi kúrò máa wà bẹ́ẹ̀ méjì ṣe ń wà yìí. Mo dáràn. Mo lówó mẹ́. bẹnu bí ìpàdé fati àwọn Aládọ́ọ̀dún. Ṣé torí pé jókòrin lè ṣe wá gbá mi lọ́wọ́ báyìí? Ó kù yóò kọ́ lọ́wọ́. Èèyàn ti di sweet. Àǹtí ṣé máa wà á ràn ni. àǹtí Èèyàn ti di sweet. àwọn akọ́lá lówó ẹ dákun. Àǹtí ẹ wá mú owó ẹjọ́ wàá dé èèyàn Ó padà. ti bẹ̀ pé ṣẹ̀dá mi ò kì í sunmọ́ kan ló wíìgì ní olúwo ṣe. ará àdúgbò. Wọ́n bọ́ yẹ kì mí lọ́rùn mú wọ́n yẹ kì mí lọ́rùn mú. Ẹ orí mi o. bọ̀dà mọ́sọ́rì lọ gbà bọ̀dà mọ́sọ́rì lọ dé. Ayé má dórí yín má gbolo. ará àdúgbò. Àwọn púpọ̀ wà ní mo sọ pé kí báwọn ra sweet. Àǹtí náà ti kọ́ mi lọ. báyìí ará àdúgbò ẹgbẹ́ wa.